Akáàsán wa. Ẹjọ́ máa ṣe ẹ lè bá mi dárúkọ yín fún àwọn olólùfẹ́ wa tí wọ́n máa wo fọ́nrán fídíò yìí. Alájà Sáràtì àtìkẹ́kọ̀ọ́ ló bàjẹ́ ìyálọ́jà ìyálọ́jà. Ẹjọ́ máa nígbà tí ẹ gbọ́ ìpapòdà bàbá wa, báwo ni ó ṣe rí lára yín? Ìpapòdà bàbá wa ó bà wá lẹ́nu jẹ́ torí pé nǹkan tí a expect òun la rí. Orí on the 12 ni la fẹ́ ṣe birthday wọn àti ọdún kan tí wọ́n fẹ́ ti dé orí oyè. Kódà a ti ṣe tíìmù ìyálọ́jà tíìmù fún àwọn bọ́ọ̀lù wọ́n ti ń gbá bọ́ọ̀lù ta ni a máa gbá final ní on the 12. A ti ṣe big boy fún wọn, fọ́tò ńlá, gbogbo àwọn nǹkan oríṣiríṣi tá a fẹ́ fi dá wọn lọ́lá. Ṣùgbọ́n kò sí bí arúgbó èèyàn ṣe lè pẹ́ tó. A mọ̀ sọ pé kò tí ì tó náà ni. Bọ́ọ̀lù 200 á ní kò tí ì tó náà ni. Ṣùgbọ́n àdúpẹ́ lọ́dọ̀ ọ̀dọ̀ nígbà tí wọ́n fi wẹ̀ sí ìṣe pé wọ́n di àmúwa. Bàbá wa Olúbàdàn Owólabí Ọlákùnrin, bàbá jẹ́ bàbá dáadáa, wọ́n sì jẹ́ bàbá kéékèèké, bàbá àgbàlagbà. Torí pé tí nǹkan bá fẹ́ rí ìtẹ́ bá gbé níwájú bàbá àbófin, wọ́n á sì yìnbọn àtọ̀tún àtòsí tí ó sì ní sí wàhálà púpọ̀. Bàbá jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n máa kó yàn án jọ. Bàbá ò mọ̀ pé eléyìí ọmọ kékeré ni tàbí àgbàlagbà ni. Tí bàbá kó gbogbo èèyàn mọ́ra àtẹ̀bí àtàrà, especially àwọn ọlọ́jà. Bàbá ò fi wálẹ̀ gbà kan. Nígbà tí Ọlọ́run wá gbèsè rẹ̀ dé tí ó mú ẹ̀mí bàbá sọ́dọ̀, bá ti ẹ̀fẹ́ bá fẹ́ Ọlọ́run ti ṣe tiẹ̀. Ṣùgbọ́n àdúrà wa ni pé kí Ọlọ́run bá wa tẹ̀lé fún bàbá pẹ̀lú gbogbo iṣẹ́ ilé tí wọ́n ṣe. Kí Ọlọ́run kó ṣe lọ sí gbogbo pàbọ̀ gbogbo àṣìṣe Ọlọ́run parẹ́ lọ́wọ́ sí àdìjọ́ ní onídẹ̀ẹ́bà. Ní ẹ̀yìn ikú bàbá wa Ọlákùnrin Owólabí, kọ́nà jẹ́ kí ẹ̀rí lè dà fún Ìbàdàn. Wọ́n jẹ́ ká kábàámọ̀. Mo jẹ́ kẹ́yìn rẹ̀ lè dà fún wa gbogbo lọ́balọ́ba yòókù náà tí wọ́n jẹ́ ìgbìmọ̀ kó mọ̀ ṣe fún bàbá Owólabí, kó mọ̀ ṣe lákùúfà wọ́n jẹ́ kí ọjọ́ jìnnà síra. Gbogbo àwọn nǹkan tí bàbá ìwà fi sílẹ̀, ọmọ ni, ẹbí ni, ará ni, kọ́lọ̀ mọ́ ìnáwó bàjẹ́ sí kankan bẹ̀. Kọ́lọ̀ mọ́ jẹ́ kí wọ́n kábàámọ̀ lẹ́yìn ikú bàbá yìí. Ó jẹ́ kẹ́yìn ó dà lánàá bí mo sọ́lá ṣáàlì ọ̀sálà bísí láì kúrò aláwọ̀ bàbá náà bá ní ọ̀sáfẹ́fẹ́ bísí láì rà ní kúrò aláwọ̀ bá láwọ̀ sáwọn láwùyẹ̀ jẹ́kọ̀ aláwùyẹ̀ kún láwọ̀ kún fáni ààbò ṣùgbọ́n náà fúkà ọ́bìnrin sáti àmọ́lá ó sọ̀rọ̀ gbogbo ẹbí ará ọmọ tí wọ́n fi ilẹ̀ bísí láì láàbò sọ náà tó ní pọ̀pọ̀ dájú lé gbogbo wa lórí bísí láì rà mọ́ra ní láàfin oríṣi láàfin lè mú láta sítáàdì wọ́n kárí àbúrábọ̀ sáré ọtí láti àti àmọ́ nínú wàhámọ̀ náà ní ìlọ́mbà nínú ìyọrí àṣẹ. Ẹ ṣé gan ni mọ́mì, ẹ ṣé gan wa, ẹ ṣé gan. Tune in now and feel the vibe. News and beats from every side. Lights and rhythms day and night. Niger Day is shining bright. Scroll your feed and take a peek. Facebook, Insta every week.